ọmọ mi t'Olúwa fún mi ọlá mi lóde yìí ó wà pẹ́ láyé ABDULLATEEF ọmọ mi ó wà pẹ́ láyé ọmọ mi t'Olúwa fún mi ọlá mi lóde yìí ó wà pẹ́ láyé ABDULLATEEF ọmọ mi ó wà pẹ́ láyé. ọmọ mi ọmọ mi ọmọ mi ọmọ mi ọmọ mi ó wà pẹ́ láyé ọmọ mi ọmọ mi ọmọ mi ọmọ mi ọmọ mi ó wà pẹ́ láyé Àdìgún Àdìgún ọmọ mi Àdìgún ABDULLATEEF wà pẹ́ láyé ọmọ mi ọmọ mi ọmọ mi ọmọ mi ọmọ mi ó wà pẹ́ láyé àròní ṣe ọ́ o àmì àṣẹ ayé ò ní rí ọgbẹ́ ṣe àmì àṣẹ oníṣọ̀wá rere nù àmì àṣẹ oníṣàìsàn láyé àmì àṣẹ onígbòhun àgbékìn sígbó àmì àṣẹ owó àtọ́lá máa bá ọ gbé àmì àṣẹ ọmọ mi ó wà pẹ́ láyé ọmọ mi ọmọ mi ọmọ mi ọmọ mi ọmọ mi ó wà pẹ́ láyé ẹ jẹ́ díjọ́ ọlọ́mọ ẹ jẹ́ díjọ́ ọlọ́mọ o ọmọ tuntun jòjò ló kú wá bọ̀ o ẹ bá mi kọrin. ẹ jẹ́ díjọ́ ọlọ́mọ o ẹ jẹ́ díjọ́ ọlọ́mọ o ọmọ tuntun jòjò ló kú wá bọ̀ o ẹ jẹ́ díjọ́ ọlọ́mọ o ẹ jẹ́ díjọ́ ọlọ́mọ o nítorí Àdìgún ọmọ mi ẹ bá mi gbérí. ẹ jẹ́ díjọ́ ọlọ́mọ o ẹ jẹ́ díjọ́ ọlọ́mọ o ọmọ tuntun jòjò ló kú wá bọ̀ o. Àdìgún ọmọ Lájídé ọmọ Abísóyè ọmọ Magbọ́lá ọmọ Níwọ̀lédè ni ọmọ Níyì ọmọ Nídẹ nílé ayé ọmọ ní jígí òbí ọmọ Lára ọmọ Níyì ọmọ Lẹ́yẹ ABDULLATEEF àkí ọ káàbọ̀ àròlé Ọlájídé Àgbọ̀lá àròlé Abísóyè Lámídé mo pé ọkọ olówó Àdìgún mo pé ọkọ lọ́lá ABDULLATEEF mo pé ọkọ òpélé ayé ṣe rere ikú tó yáwó nípa àrùn onígbé ọdẹ àrídùnnú ni ọjọ́ onídìbànújẹ́ láéláé wàá tó lórúkọ àmàrò ọ́nì nígbà gbogbo torí orúkọ ọmọ nírò ọmọ òní dọ́mọ bànújẹ́ lọ́lá Ànábì Muhammad ààyò nífi ọ̀pá wálẹ́kọ̀ọ́ Àdìgún
ẹ̀san ló gbà láéláé o. Ẹni bá pè rí rẹ̀ níbikíbi máa bá. Olórí rẹ̀ ti dorí àpèsè. Ọgbọ́n ìmọ̀ àti òye Èdùmàrè tí jogún ẹ̀ fún ọ. Ọwọ́ máa gbọ́lá. Báyìí tó wọlé Ọlájídé àti Àbísóyè. Àníkún owó ni o, àníkún ọlá ni o. Ìgbéga lẹ́nu iṣẹ́, àníkún gbogbo rere ni. Ọlámídé o, àbúrò Usua àti Àmínà o, àwọn ọmọ olóríire. Ọmọ Aláàjì Abdullateef Adigun tí ó bá wà gbélé ayé mọ́ o. Ọ̀run kó dẹ̀lẹ̀ ire fún bàbá rẹ̀. Ọlámídé o, ẹ̀yin ará ẹ bá mi yọ̀ bá Nábì Muhammad. Wọ́n mọ ìdùnnú tó fi ìkún ọmọ ìdùnnú fún wa. Àní ẹ bá mi yọ̀ bá Nábì Muhammad lẹ́ẹ̀kan. Ilé àgbọ̀lá kú oríire o. Abdullateef Ọlámídé o, Ọlámídé o, Ọlámídé o. Mo fẹ́ bá wọnú lẹ́wọ̀n bàbá rẹ lọ. Gbàníyàn Ikereku ní ilé o. Ikereku ọmọ Olúmèsì Màlà. Ọmọ Bàǹtà ọmọ tó wà nígbó. Àníjẹ́gbọ́ gìrìgìrì yóò sà. Ẹ̀yin lẹ́gbọ́ gìrì tẹ́ ẹ sálẹ̀ bàbá rẹ tó bí ọlọ́mọ. Ẹ wá fàyà àlùyà. Ńlá máa torí ìjà báwọn dákú sẹ́gbà ọ̀nà. Bó bá kí bàbá ìjà ni, bó kí bàbá ìjà ni nínú ilé bàbá rẹ. Ọmọ Akin tí ò kí sójó o. Ìlówádé tó máa kí ò kí sójó. Nítorí pé Ọlọ́run níbẹ̀ lẹ́yìn ọmọ Akin. Ọmọ Ikereku o. Ìwọ ló máa gidi òkọ́kú. Ọmọ òṣòro òṣàgẹmọ. Àdìgún bí ń bá wa wọnú pálá àwọn bàbá rẹ̀ gangan lọ ní Ikereku. Wọ́n máa ra òjé níyàn o. Wọ́n máa ra òjé onípe ètò ọmọ rọ́ọ̀tì ẹ̀ bí òjò. Wọ́n mọ ẹyẹ mú mi ṣáṣá o. Wọ́n mọ òjò wútà kò òjèrè tí wá ń ṣoore. Ìwọ ló máa bú ní ìbúniwé búwọ́ tí wọ́n ti. Wọ́n lọ́mọ ló fìyà. Wọ́n máa gún lóye bí òyìnbó. Ìwọ ló máa jí lóru kẹ̀ríkẹ̀rí. Wọ́n mọ òbẹ̀rí òkun. Òṣùpá lé àníkò ogun. Ẹni tí ọwọ́ bàbá ẹ̀ bá tó ẹ̀sìn ni ó lọ túnṣe. Ará òjò òjò ní ìpẹ́tọ́. Ọmọ Ẹlẹ́kìtì mọ̀ pé ọmọ ti kú fún ààrẹ nígbà iye mọ́ta. Ọlámídé o, ènìyàn kọ́yà o. Ó wọlé ìláwó bí kò bàbá iṣu lọ́gbà. Àbá ìgbàdo lórí pẹpẹ. Ìwọ lọmọ ṣọ́nà gbálọ̀ o. Ọmọ etí dídì kò gbọ́n tú. Ọmọ ṣákìtì lásà. Ọmọ Agbọ́lá o. Ẹ̀gbá ní ilé o. Ọmọ Alákẹ́jọ́ bí o. Mo gbé máyọ̀ o. Lórí Olúmọ. Máyọ̀ o. Lórí Olúmọ. Máyọ̀ o. Lórí Olúmọ. Máyọ̀ o. Lórí Olúmọ. Ẹ̀gbá mọ́ lé tàbí agbègbè àkàlà. Wọ́n mẹ́rin jọ wọ́n la o. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Wọ́n mọ máa jó méjì. Àjọgbẹ̀rọ mọ́mọ́ òjògbẹ̀ ẹ̀kọ́ tó rẹ́rù ní sí ni. Ẹ̀kọ́ kì í yí sí nìyàn nínú ilé bàbá rẹ̀. Wọ́n bá márùn níjẹ́ lòdì Ẹ̀gbá gbogbo wọn ní dádé oyé mi yékéyéké. Olúbàrà ọba ní, Kàbúrà ọba ní, Ọ̀ṣìlẹ̀ ọba ní, Olówó dúró ọba ní. Aláké Ẹ̀gbá kan sí ń bẹ lálàáfíà ara ọba ní í ṣe. Ọmọ bọ̀rọ̀ mi ò gbájọ́ o. Bọ̀rọ̀
báyìí sí èkejì á sí mọ́mí báwa nínú ilé àwọn bàbá rẹ̀ ni wọ́n máa bí sọ́yẹ́ o. Àdìgún ó mọ̀ pọ́ mo ní nílé bàbá kó mọ́mọ́ nílé màmá tó bí lọ́mọ. Ìkòròdú ní sílẹ̀ àwọn màmá rẹ̀. Ikorodu ọ̀gá o. Ikorodu ọ̀gá o. Ẹlùkú mẹ́tẹ́mi. Ikorodu ọ̀gá o. Ilẹ̀ wí kí n gbọ́. Ikorodu ọ̀gá o. Ikorodu ọ̀gá o. Ẹlùkú mẹ́tẹ́mi. Ikorodu ọ̀gá o. Ikorodu ọ̀gá o. Ikorodu tí ó lálàbàrù kọ̀ọ̀kan ọ̀gá ní gbogbo wọn nílé yín. Wọ́n máa sàlẹ̀ jẹjẹjẹjẹ bí ẹni tí ó ń robìnrin. Bí ogun wáyà ń bẹ nílé yín. Wọ́n mẹ́lùkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́ o. Wọ́n mẹ́lùkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́. Ọmọ rúmọ̀lẹ́ ti fẹ́lẹ̀ jà. Ikorodu olóṣà méjì. Òṣèlúkú ni wọ́n bá o. Ọmọ akẹ́nu gbọ́kẹ́rù ó bára ọ̀nà. Wọ́n lámídé o. Èkó ni wọ́n bí ràn bàbá rẹ̀ sí. Èkó ni wọ́n tún bí ìyá rẹ̀ sí. Èkó ni wọ́n bí wọ́n fúnra lára sí. Tẹ́ńbà òdekò Èkó akété o. Àdìgún o. Wọ́n mọ Lájídé. Wọ́n mọ Bísọ̀ òye. Mọ pẹ́pọ́ àkété ní gbọ́ngbọ́n. Arọ́ mi sálẹ̀gbẹ́ lẹ́gbẹ́. Wọ́n mọ lọ́gùn kùdé èrè àṣà lóògùn. Wọ́n mọ òòṣà ní òṣè mo ní ọmọ mọ̀ṣẹ́ kùdé èrè nítorí pé òòṣà àgbowó òòṣà àgbòbí odidi orí ní kùdèrè ń gbálẹ̀ àwọn bàbá rẹ̀ Èkó arọ́ mi sálẹ̀gbẹ́lẹ́gbẹ́. Ìlú Ẹ̀yọ̀ ìlú Agéré níbi tí Agéré ti sáré ju ẹlẹ́sẹ̀ méjì yìí lọ ni. Ọlámídé ABDULLATEEF Àdìgún ọmọ Agboola o. Òkú àbọ̀ sáàárín wa ò nídọ̀mọ́ bànújẹ́ láṣẹ Ìdùmarè lókè. Bí wọ́n bá wá bí yín pé ta nìkan rè wí yẹ mọ̀ wí fún wọn wípé èmi náà ni èmi ní Àkèǹgbò lóko méjì. Àgbè ní jẹ́ ó bá dò ní kékèké o. Ó sẹ́yẹ tó lè bá pààrọ̀ ògé nínú oko. Èmi làkàn kẹ́ẹ̀játa o. Wọ́n mẹ́yìn lé àkọ́bí ṣẹ̀ṣẹ̀ ọmọ àròjò òjòyè Ìjẹ̀bú ní mi ọmọ eré níwà. Wọ́n tún díjọ mi ọjọ́.